iṣẹ́ bábà ló ń ṣe mọ́ iṣẹ́ àgbẹ̀. So ìgbà tó di stage kan tó gbọ́n náà rò pé àpẹẹrẹ kó náà lọ sí school, ó lọ bá olùkọ́ kan ní Baptist Day School ní Sango mẹ́rin. Àwọn adébẹ̀ local dialect ló ló pé ẹ dákun ẹ gbà mí sílé ìwé yín. Ẹni wá dá lóhùn pé ṣojú òsì ní tiẹ̀ torí táìmì ó ti dàgbà. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Adébóyè Ogundoyin. Mo jẹ́ ọ̀kan nínú ọmọ the elder brother to the late Chief Adeseun Ogundoyin. Bàbá tèmi ló jẹ́ ẹ̀gbọ́n Ogundoyin, the late Adeseun Ogundoyin ló jẹ́ àbúrò pẹ̀lú àwọn èèyàn mẹ́ta, ọkùnrin méjì àti obìnrin kan tó wà lẹ́yìn. If you close your eyes, feel the sunlight, baby we'll fly. Gbogbo tẹ́ bá dẹ̀ kojú mi náà ní sí ẹ máa rí pé èmi náà kì í ṣe ọmọ rẹ̀. So a fẹ́ sọ̀rọ̀ nípa Adeseun Ogundoyin, now late. A bí ní the month of March 21st, 1940. So ìgbésí ayé tó ṣe bẹ̀rẹ̀ kò ṣe pé bóyá àwọn fámìlì ẹ̀ wọ́n jẹ́ bí ẹnìkan tó lówó lọ́wọ́, ọmọ àtàpàdà dìde náà ni. So ìgbà tó ń bí was a sickle cell SS. Bó ṣe bẹ̀rẹ̀ school kò ṣe pé bóyá ó ní ẹnìkan tó dúró tì í tàbí ó ní ẹnìkan tó jẹ́ gbòógì kan tó sọ pé òun máa lọ sí school. Iṣẹ́ bábà ló ń ṣe mọ́ iṣẹ́ àgbẹ̀. So ìgbà tó di stage kan tó gbọ́n náà rò pé ó yẹ kó náà lọ sí school, ó lọ bá olùkọ́ kan ní Baptist Day School ní Sango mẹ́rin. So ìgbà tó máa débẹ̀ local dialect ló ló pé ẹ dákun ẹ gbà mí sílé ìwé yín torí pé mo fẹ́ kàwé. Ẹni wá dá lóhùn pé ṣojú òsì ní tiẹ̀ torí táìmì ó ti dàgbà láti bẹ̀rẹ̀ primary school. Ẹni wá béèrè pé ṣojú òní tiẹ̀ ó ní ẹ dákun ojú òní tì mí o. So ẹni yẹn mú lọ sí ọ̀dọ̀ headmistress nígbà yẹn. Ẹni wá ní pé okay pé ṣé bó ṣe wà yẹn ṣojú òní tì láti bẹ̀rẹ̀ school pẹ̀lú àwọn kéékèèké tó wà níbí ó dà ojú òní ti òun. So ó dẹ̀ ní kó wá bẹ̀rẹ̀ school ní ọjọ́ kejì. Òun ni the first person to máa kọ́ dé school ní time yẹn, but bí Ọlọ́run ṣe dá torí pé he is brilliant, so ó tètè ní àwọn double promotion yẹn. So from there ó parí ó lọ sí Baptist Day School àbí Baptist secondary school tó wà ní Oríta, bẹ̀rẹ̀ tó parí secondary school. From there ó lọ sí Yaba Technology ní Èkó. From there ó gba scholarship to fi travel out of the country bá Switzerland tó fi lọ bẹ̀rẹ̀ tó fi lọ parí gbogbo nǹkan tó yẹ kó ṣe. Ṣùgbọ́n tó máa padà wálé kò ṣe pé bóyá everything smooth náà, ó sì ṣe àwọn iṣẹ́ kéékèèké káàkiri bẹ́ẹ̀ náà. June 18, 1991. But gbogbo time yẹn ilé iṣẹ́ wà ní under construction lọ́wọ́ because ó ti wà ní first building, second building ní tó ṣe ẹ̀kọ́ recently. So ìyẹn wọ́n ti kọ́ káwa tó dáyé. So ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí máa kọ́ ilé wọ́n bẹ̀rẹ̀ ní 1987, 86, 89. So ìgbà tí late chief máa fi bẹ̀rẹ̀ orí òkè ibi tá a wà yìí torí pé tẹ bá dé Eruwa nísìn tẹ bá sọ pé ẹ̀ ń lọ sí orí òkè Ogundoyin kò pé méjì. Then it was high hills, one of the mountains to surround the Eruwa ni. Ṣùgbọ́n nígbà tó gbọ́ kọ̀ rí pé ṣẹ̀dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tí owó lè ṣe, nǹkan tó bá ṣe ilẹ̀ ní ògbé. So ó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn ẹ̀hún yín mú sí pé ṣó fẹ́ sókè dílẹ̀ God be the glory. Ó level everything, ó dẹ̀ sọ di mansion tá a wà yìí. Bí a bá ní parọ́ tí a sì ní ṣèké, Billionaire nìkan ló lè kọ̀rọ̀ lé nísinsìnyí. Lélẹ̀ tó túmọ̀ sí pé olóyè Adeseun Ogundoyin jẹ́ ìkan lára àwọn billionaire àti Oyo State ní sẹ́yìn. Bẹ́ẹ̀ sì ni láti ẹnu ọ̀nà yìí mo ti mọ̀ pé legacy wọn tẹ̀síwájú ní Oyo State. Living room, àbí? So bí ìyàn tó máa ṣe ECDC political meeting, so tó bá jẹ́ Block 2 máa host àwọn so second born last wife
Okay. So it's the press can I write out people because not more than meeting. Okay. Being at the match meeting. So tomorrow depends on the capacity. Okay. From the numbers on by time. So I'm going more for now. Okay. Then my politics. The Bali only share sending them. Well, POP, Okay, so something like this. Do one let okay, wood, okay. And maybe the from Alaafin. Okay. Ìyàwó mẹ́rin ló ní tó legit. Sir? Ìyàwó mẹ́rin náà ní. tó legit. Olóyè Ògúndòyìn kọ́ chalet kọ̀ọ̀kan fún ìyàwó kọ̀ọ̀kan ní orí òkè yìí. A ó sì fi hàn yín. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìrìn àjò tá a wà yìí náà. Ok, yàrá wọn gangan ni. Jàpín ló bí lókọ̀ bẹ̀ flex. Ok. Lókọ̀ bẹ̀ flex. Ẹbí ìlọ́dẹ ṣe fíìmù kan náà pè ní. Ẹ̀kan ló sùn bẹ̀, ọ̀ tí complete ẹ̀kan ló bí sùn bẹ̀. Ọ̀ complete ẹ̀kan ló sùn bẹ̀, ọkọ̀ decide àgbé. Ṣé Ìbàdàn ló máa ń gbé ni? Ìbàdàn ló máa ń gbé. So, ó lè máa wálé fúkẹ́lì rẹ̀. Máa wálé fúkẹ́lì báyá bí ní week tí ó bá fi sí àtòtò kọ́jú. Ó máa wà nílé, so ilé ní first. Àwọ̀sán. Second gate ní first gate ní ẹ̀. Gbogbo títì tó gbogbo ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ títì láti ọ̀nà láti inú Eruwa títí tó fi dé ilé ẹ̀ ó fẹ́ make sure pé òun renovate ẹ̀ òun dẹ̀ kún the same colour gbogbo nǹkan tó wíṣ tó ní nìyẹn because ó fẹ́ràn ìlú ẹ̀ gan àti kékeré ló ti ní mind ẹ̀ ló ti ní love yẹn pé Eruwa is my town is my everything kó wà ní UK àwọn adéruwa ìyàwó ẹ̀ máa sọ wípé adé bó ti ń lọ ṣé o ní sinmi ní àná òun ní láti dé Eruwa so wá dẹ̀ dé Eruwa tí gbogbo time tó wà lérúwà náà bí ayé student time yẹn kò ní sóúnjẹ kò ní ṣe kan tí a kò máa wọ agboolé náà àwọn ìyá náà tí a kò wọlé pé ṣé àmàlà wà tá a lè jẹ wọn á jẹ àmàlà bó jẹ àmàlà àtàná náà ni wọn á jẹ ṣàǹbá láìfẹ́ lọ so nǹkan tí ó mú tó fi di pé ó ní ojú àánú nìyẹn tí ò lè fi Eruwa ṣeré torí gbogbo àwọn care tó ń ti fún láti ìgbà tó fi wà ní kékeré time tó náà fi struggle òun náà rí pains yẹn so pains yẹn lòun náà wá return padà fún Eruwa tó jẹ́ pé kò lè fi ìlú ẹ̀ ṣeré àyìn tó bá lè jẹ́ ọmọ ìlú ẹ̀ kò lè fi wọ́n ṣeré kó jẹ́ pé because ní ó ní ilé kan ní London lọ́yìn ilé yẹn ó fi bí something like placard láti pé anybody tó bá wá láti Nigeria ó lè lo ilé yẹn ṣùgbọ́n tó bá ti ń padà kó return key for free. Oríṣiríṣi orúkọ ni wọ́n máa pè olóyè Ògúndòyìn ṣùgbọ́n ní èrò tèmi mo rò pé áńgẹ́lì tó wá ní ìwà èèyàn tó sì ń wọṣọ èèyàn ni wọ́n jẹ́. Then polytechnic ń gbà yẹn kò tí ì jẹ́ polytechnic ó dàbí teachers training college ní time yẹn so mo pe during that tenure of babi ṣàṣà ènìyàn Rẹ́sọ̀yà tàbí Colonel Adeseun something like that so jẹ́ governor Oyo State ní time yẹn ní time military regime time yẹn so wọ́n rí akitiyan ẹ̀ tó ṣe ń sponsor teachers training college yẹn bí kò ra gbogbo àwọn nǹkan tí school máa ní tí school àfi lè dúró gbogbo yẹn ló ń ṣe á kọ́ building fún wọn ara èmi ni everything tó pertain mọ́ maybe laboratory wọn á ṣe gbogbo yẹn so àná wàá rí akitiyan láti òkè wá pé ok ẹ jẹ́ ká fẹ́ kan sọ bí ìdí polytechnic káwá name ẹ̀ after ká name ẹ̀ during time ẹ̀ kò sí wọ́n sì name ẹ̀ after ẹ̀ wọ́n jẹ́ Adeseun Ogundoyin satellite campus Ibadan so with the veil of things tó ṣe lọ ìyẹn dúró ó di pé
wọ́n name ẹ̀ ní after ẹ̀ kó tó gbó kú gan ni wọ́n ti name ẹ̀ ní after ẹ̀ so gbàgbọ́ tó wá kú tán náà companies ẹ̀ wọ́n make sure pé àwọn ṣe nǹkan tí late Chief Adeseun Ogundoyin tó ń ṣe ní time yẹn nígbà yìí ẹ̀ àwọn companies yẹn àwọn náà make sure pé àwọn bẹ̀rẹ̀ láti bẹ̀ so gbogbo nǹkan tó ń bá rí pé school yẹn need láti jẹ́ pé ó ṣàdúró dáadáa wọ́n á ṣe wọ́n kọ́ buildings wà ní buildings lecture theatres so and so on and so forth. a tún wá béèrè pé kí ló wà láàrin olóyè àti olórí orílẹ̀-èdè ní ìgbà kan rí General Sani Abacha. olóyè Adeseun Ogundoyin ó ní relationship pẹ̀lú Abacha time kan tó fi ní relationship ni pé ìgbà tó ń kọ́lé sí GRA ní Ibadan then Abacha was the GOC òun ni GOC wọn ní Ìbàdàn gbà yẹn ló wà ní Ìyágànkù so àpé tí èèyàn bá dẹ̀ tí ń bá lówó lọ́wọ́ tí wọ́n wá gbẹ́ nìkan dé sí máa fẹ́ mọ ẹni yẹn tàbí mo kọ̀ wíṣì pé àwọn olówà ní environment àwọn neighbours mi so then Abacha was still the GOC so I welcome bí kó lọ kí tàbí kó ránṣẹ́ sí so Babangida máa rán Abacha sí gbà yẹn because then yẹn ó wá ń pe Abacha ní Smally ló máa ń pè Smally then kò mọ̀ pé Abacha náà máa ń di alágbára normal person tó jẹ́ army tó wà ní army tí ò mọ̀ bí tí ó máa head sí so to God be glory Abacha di president of Nigeria then so relationship that wà láàrin wọn then ó máa easy fún láti penetrate wọlé so that Ogundoyin tún jẹ́ èèyàn kan tí ìlú fẹ́ràn. ní ọdún 1991 olóyè Adeseun Ogundoyin fi ilé ayé lẹ̀ bẹ́ẹ̀ sì ni ní ọdún 1993 Abacha di olórí orílẹ̀-èdè tí a mọ̀ sí head of state. Kọ́lá ọ̀rẹ́ ni Aríṣekọ́lá òun àti Aríṣekọ́lá ọ̀rẹ́ gidi they are very close. so gbàtàn tún tí wọ́n kú gan ó tún yà wá lẹ́nu because they died the same date not the same day the same date June 18 wọ́n jọ kú. Ogundoyin kú ní June 18 1991 Aríṣekọ́lá kú ní June 18 ìlúmọ̀lẹ́ ìrántí yíyẹ yẹn lòun náà kú so ó jẹ́ kí á mọ̀ pé ọ̀rẹ́ wọn close because there was time tó wọ́n attack Aríṣekọ́lá ní yóò in time convocation tó wọ́n ṣe in time yẹn so mídà pé time wọ́n mọ̀ pé ó close mọ́ Abacha so àwọn náà wá rò pé tó Ogundoyin bá wà láyé ni ṣé àwọn olùyọ̀ ni máa lé òun náà káàkiri láti hot but àwa tó wá rò pé Ogundoyin is a nice man òun náà máa is a philanthropist tó ní omi àjò ẹni tó bá sunkún sí wọlé ẹ̀ ó gbọ́dọ̀ rẹ́rìn jáde ni. tí ẹ bá wo fídíò ìdí àkókò yìí ẹ jẹ́ bá mi like fídíò yìí kẹ́sì subscribe. àní nípa engineering then àwọn tó máa the only indigenous construction company tó respect àwọn beggar tó respect jù kò ju kí long time yẹn then ìgbà tó wà láyé torí pé wọ́n ní instrument gan wọ́n ní instrument so àwọn òyìnbó àwọn ló ń ṣe olùdarí ẹ̀ lórí olùdarí construction àwọn engineers yẹn àti lóyìnbó ni àwọn òyìnbó ni. kí wàá ní ìbéèrè yìí ó wà tricky gan kí wàá ní nǹkan tí ẹ wish àti sọ fún Ogundoyin nígbà tó wà láyé tẹ́ ẹ láǹfààní àti sọ. up to now nǹkan ló tí bí Ogundoyin ṣe wà yẹn torí nígbà tí àwa náà ṣe wà ní school àwa ṣe kéré 1991 yẹn mo ṣe fẹ́ parí primary school ni ta máa ríra pé àǹtí ń jókòó àti bàbá àti ọmọ tí mo bá sọ̀rọ̀ last tó di pé ààrẹ mọ́ a lọ sọ́fíìsì ni but ó máa ń wù mí kó yẹ pé bó ṣe rí èmi náà fẹ́ rí bẹ́ẹ̀ kò ṣe pé bóyá bó ṣe lówó tó bó ṣe nífẹ̀ẹ́ Eruwa tó bó ṣe nífẹ̀ẹ́ èèyàn tó bó ṣe lójú àánú tó èmi náà fẹ́ ní ó wá dàbí role model mi nínú room mi mo ní picture ẹ̀ free men lé mo máa ń gbà mí máa kàn jókòó síwájú ẹ̀ màmá bí lọ́rọ̀ ṣùgbọ́n wù mí kí n dà bẹ́ẹ̀ bó ṣe máa ń ṣe kébí náà máa ṣe bẹ́ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ ni kò sí ní ju báyìí lọ lóòótọ́ orúkọ tèmi ni Ìjọ Adétọ̀nà ìjà kó tó dìgbà míì fídíò míì tí mo fẹ́ kẹ́ wò ló ń jáde lójú screen yìí ẹ jẹ́ bá mi wò ẹ subscribe ẹ like fídíò yìí ní YouTube máa fi lè promote content jáde fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti wò. Yorùbá pọ́nbélé ni wá lórí ìkànnì a máa ń rán alẹ́ tí ibi tá a ti bọ̀ ibi tá a dé àti ibi tá a ń lọ kí ìtàn Yorùbá má bàa parẹ́ la fi dá ìkànnì sílẹ̀ la sì máa ń wá ìtàn lọ sí orísun rẹ̀ gangan.